Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, olùfẹ́ wa ọ̀wọ́n jùlọ, àwa ṣe yín lọ́ba gbé yín ga fún àánú àtojú rere ńláńlá láti rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù ìkẹwàá. A gbàdúrà wípé àbá rere tí ẹ ní fún wa yóò wá sí ìmúṣẹ, èyí tí àwa pàápàá ní fún ara wa. Ẹ ó fi àánú jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí a gbọ́ lénìí, a ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà yóò sì ṣe ayé wa ní rere. Tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 18 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé Olúwa, Olúwa. A mú àkọ́sórí wa nínú ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ ìkejì. Jeremáyà orí 23 ẹsẹ̀ ìkejì. Èyí ni ohun tí Olúwa sọ, ẹni tí ó dá ayé, Olúwa tí ó mọ ayé tí ó sì fi ìdí rẹ̀ múlẹ̀. Olúwa ni orúkọ rẹ̀. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 5 dé 7. Ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 5 dé 7. Báyìí ni Ọlọ́run Olúwa wí, ẹni tí ó dá ọ̀run tí ó sì nà wọ́n jáde, ẹni tí ó tẹ ayé àti ohun tí ó ti inú rẹ̀ wá, ẹni tó fi èémí fún àwọn ènìyàn lórí rẹ̀ àti èémí fún àwọn tí ó rìn nínú rẹ̀. Ẹ̀mí Olúwa ni ó ti pè ọ́ nínú òdodo. Èmi yóò sì di ọwọ́ rẹ mú, ẹni tí ó pa ọ́ mọ́. Èmi yóò fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn, ìmọ́lẹ̀ àwọn kèfèrí, láti la ojú àwọn afọ́jú, láti mú àwọn òǹdè kúrò nínú túbú, àti àwọn tí ó jókòó ní òkùnkùn kúrò ní ilé túbú. Èmi ni Olúwa o, èyí ni orúkọ mi. Ògo mi ni èmi kì yóò pín fún ẹlòmíràn, bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún ère gbígbẹ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní ọjọ́ àbámẹ́ta. Ta ni Olúwa? Olúwa ni ẹni tí o gbọ́dọ̀ tẹríba fún. Olúwa lẹni tí Olúwa ni ẹni tí kì í sọ rárá sí. Ènìyàn kò lè sọ rárá sí Olúwa. Nígbà tí àwọn ènìyàn bá lọ sí kóòtù ilé ẹjọ́, wọ́n máa ń pe adájọ́ ní Olúwa mi. Kò sẹ́ni tí orí rẹ̀ pé tí yóò láyà láti bá adájọ́ jiyàn. Lẹ́yìn tí ó bá ti dá ẹjọ́ ní ilé ẹjọ́, ohun kan ṣoṣo tí àwọn ènìyàn lè ṣe tí ìdájọ́ kò bá tẹ́ wọn lọ́rùn ni láti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga. Àmọ́ ṣá, láti bá adájọ́ tí à ń pè ní Olúwa mi ní ilé ẹjọ́ jiyàn, ohun tí kò ṣeé rò ni o. Nígbà tí ẹnìkan bá fi ayé rẹ̀ fún Jésù Kristi, kì í ṣe pé ó di olùgbàlà ẹni náà nìkan o, ó tún di Olúwa ẹni náà pàápàá. Gẹ́gẹ́ bí Olúwa rẹ̀, Jésù ló ṣàkóso ayé rẹ̀ o. Ó pinnu ohun tí ó gbọ́dọ̀ ṣe, ibi tí o bá lọ, àti bí o ṣe gbọ́dọ̀ hùwà. Ìwọ kò ní òmìnira láti sọ ohunkóhun tí o bá fẹ́ ṣe mọ́ o, nítorí ó ti di Olúwa rẹ. Fún àpẹẹrẹ, o kò lè ná owó rẹ bí o ṣe fẹ́ ná mọ́, nítorí o kì í ṣe ti ara rẹ mọ́ o. Nígbà tí o bá ní ìmọ̀ nípa ìjẹ́ Olúwa Jésù tí o sì tẹríba fún un gẹ́gẹ́ bí Olúwa rẹ, wàá gbádùn àwọn àǹfààní tí kò ṣeé kà, nítorí o ti ní i gẹ́gẹ́ bí Olúwa rẹ. Mo ti gbé Olúwa síwájú mi ní ìgbà gbogbo, nítorí tí ó wà ní ọwọ́ ọ̀tún mi. A kì yóò ṣí mi ní ipò. Nínú èyí, ọkàn mi yóò yọ̀ o, ahọ́n mi pẹ̀lú yóò fò fáyọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ààbò. Nínú ẹsẹ̀ Bíbélì òkè yìí, Dáfídì ó mọ Olúwa gẹ́gẹ́ bí Olúwa rẹ̀, ó sì tẹríba fún un. Ó mọ̀ pé òun kò ní ìṣàkóso ayé òun mọ́ o. Nítorí náà, ó máa ń fi fún Olúwa síwájú nígbà gbogbo. Nígbà tí o bá fi Olúwa síwájú rẹ nígbà gbogbo, ohun tí o bá ń ṣe yóò rí i dájú pé ibi kankan kò bá o. Yóò dáàbò bò ọ́, yóò sì pa ọ́ mọ́. Olúwa yìí ni Olúwa àwọn ọmọ ogun. Òun ní gbogbo agbára ní ọ̀run, ayé àti ní abẹ́ ilẹ̀ tí ó wà ní ìkápá rẹ̀.
láti tẹríba fún un. Ó dájú pé wàá ní gbogbo ohun tí ó ní ní ìkápá rẹ̀, wàá ní ní tìrẹ náà. Ẹni tí ó jẹ́ ìpín Jákọ́bù kò rí bí ìwọ̀nyí, nítorí òun ni ó dá ohun gbogbo àti gbogbo àwọn ẹ̀yà àjogún. Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀ o. Ìwé Jeremáyà orí 51 ẹsẹ̀ 19. Olùfẹ́, ṣé o ti fi ayé rẹ fún Jésù Kristi pátápátá bí? Ṣé o mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Olúwa rẹ bí? Àṣeyọrí rẹ nínú ayé dálé lórí mímọ̀ àti títẹríba fún Olúwa gẹ́gẹ́ bí Olúwa ohun gbogbo nínú ayé rẹ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ṣé Jésù Kristi ni Olúwa ayé rẹ bí? Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, mo fi ọ́ ṣe Olúwa ayé mi, ní ti ìṣúwọ́ná, ní ti ìgbéyàwó, ní ti ìṣe, ní ti ìlàkọjá, ní gbogbo ọ̀nà. Ẹ ṣáà máa jẹ́ Olúwa mi lọ títí láé àti láéláé. Àmín. Olúwa yóò máa jẹ́ Olúwa wa ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run yóò tẹ́tí sí àdúrà yín, yóò sì dá àdúrà yín ní orúkọ Jésù. Àmín. Ó dàbọ̀.